lórí ọ̀rọ̀ aláboyún tí wọ́n ṣekú pa tí wọ́n tún kún wẹ́lẹ́wẹ́lẹ́ bíi ẹran ńìlọrin iléeṣẹ́ ọlọ́pàá ti sọ̀rọ̀ o. èyí lohun tí wọ́n sọ. iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ kwara ni wọ́n ti ní àwọn ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ kan tó gbomi lójú ẹni léyìí tó wáyé lágbègbè tèmídire ẹgbẹ̀jìlá nílùú ìlọrin ìpínlẹ̀ kwara lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2025 tá a wà yìí bí tí wọ́n ti sọ pé ẹnìkan ṣekú pa aláboyún kan wọ́n ètò kún wẹ́lẹ́wẹ́lẹ́ bíi ẹran iléyá. nínú àtẹ̀jáde kan èyí tí alūkkóró ọlọ́pàá ní kwara èjìrẹ́ adéyẹmí adétòun tó fi síta lọ́jọ́ àbámẹ́ta sátidé ọjọ́ 23 oṣù kẹjọ ọdún 2025 tá a wà yìí ní ètò tẹ àtòtò ayé lọ́wọ́ tó ti fi ìsí ìṣẹ̀lẹ̀ náà ni ó ti fi múlẹ̀ o. ó ní àwọn ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ kan tó gba omi lójú ẹni léyìí tó wáyé lágbègbè tèmídire ẹgbẹ̀jìlá nílùú ìlọrin ìpínlẹ̀ kwara níbi tí wọ́n ti ṣekú pa aláboyún kan arábìnrin esther enemo ẹni ọdún 29 39 years tí wọ́n ní lẹ́yìn tí wọ́n pa á tán ni wọ́n tó kún wẹ́lẹ́wẹ́lẹ́ tó ti tẹ àfúrásì kan ọ̀gbẹ́ni sylvester tí wọ́n ní ohun tó jẹ́ àbúrò ọkọ rẹ̀ tí wọ́n ní ó ṣeéṣe kó jẹ́ pé òun lè ṣekú pa aláboyún ọ̀hún tó tún kún bí ẹran. ó tẹ̀síwájú pé nígbà táwọn gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ pàjáwìrì yìí làwọn tara ṣàṣà lọ sí agbègbè náà. nígbà tí àwọn débẹ̀ ní inú igbó kan ni wọ́n di àwọn ẹ̀yà ara tó jẹ́ ti aláboyún yìí tí wọ́n ti gé wẹ́lẹ́wẹ́lẹ́ nínú àpò sakasaka kan ni wọ́n kó ẹ̀yà ara tó kù sí lẹ́gbẹ̀ẹ́ inú igbó kan bíríìjì tó wà ní agbègbè náà. báyìí ni àwọn náwó gan sylvester tó jẹ́ àbúrò ọkọ olóyún yìí tí wọ́n ní òun ni wọ́n fura sí àti pé òun ló wà nílé lásìkò tí ìṣẹ̀lẹ̀ náà wáyé. ó ní àwọn ti pe ọkọ ìyàwó tó jẹ́ ọkọ obìnrin tí wọ́n ṣekú pa yìí bó tilẹ̀ jẹ́ pé kò sí nílé ṣùgbọ́n o àwọn ti pè pé kó máa bọ̀ ní kíákíá kó wá ṣe àfọ̀mọ́ àwọn ọ̀rọ̀ kan. èjìrẹ́ adétòun ó ní àwọn ti gbé ẹ̀yà ara tó kù àwọn ti gbé lọ sí ilé ìwòsàn ìkọ́ṣẹ́ ìṣègùn ìyẹn ti inú ìlọrin UITH tó wà ní ti inú ìlọrin. àwọn ti kó àwọn ẹ̀yà ara òkú tó kù àwọn ti kó lọ síbẹ̀ o fún àyẹ̀wò tó nípọn. ní báyìí kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ kwara ó ti wá rọ gbogbo olùgbé kwara o láti máa fi wà ní ojú ni alákàfin sọrí kí wọ́n má ṣe ìdájọ́ lọ́wọ́ ara wọn àti pé tí wọ́n bá kíyèsí ohunkóhun ládùúgbò wọn tàbí wọ́n fura sí ohun kankan ládùúgbò wọn kí wọ́n tètè máa fi tó ọlọ́pàá létí. wọ́n ti wá ní lórí ìṣẹ̀lẹ̀ aláboyún tí wọ́n pa yìí ẹnikẹ́ni tó bá ní ìròyìn tí ó ràn ọlọ́pàá lọ́wọ́ nípa ìwádìí táwọn fi ṣe ìwádìí àwọn láṣẹ jinlẹ̀ kí wọ́n mú jọjáde kí wọ́n kàn sí ọlọ́pàá. lágbára Ọlọ́run ọba ó ní kí gbogbo àwọn ará àdúgbò tèmídire ní ẹgbẹ̀jìlá kí wọ́n jẹ́ kí wọ́n gba àlàáfíà láàyè o táwọn ò ṣe ìwádìí àwọn finifini kó tó di pé àwọn jábọ̀ fún àwọn aráàlú ibi tí ọ̀rọ̀ náà tó bá dé dúró.